ṣẹlẹ̀ mo kí wá mo kí wá o gbogbo ibikíbi tẹ́ bá wà mo kí yín sídìí ìyá bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín sídìí bàbá orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé kókókó akéde odò àwọn òun ni mò ń jẹ́ mo ní kí gbé fídíò àwọn ti Haúsá kí wọ́n gbé kí n wá gbé fún yín ni ṣé mo wí pé nípa regional restructuring program tí wọ́n ṣe ní Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a ti gbọ́ ti àwa Yorùbá mo wá lísì sí ti àwọn Haúsá kò sí ẹni tó máa gbọ́ speech àwọn people yẹn àwọn Haúsá tó ò ní wà moved to tears. Oh my God. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń gbọ́ láìmọye ìgbà ipe bí àwọn Fúlàní Caliphate bí wọ́n ṣe kọ́ńkà àwọn Haúsá o ò tí ì gbọ́ nǹkan kan. Mo ní o ò tí ì gbọ́ nǹkan kan until tó o bá wo fídíò yìí. Jesus Christ. Ọmọ kóòtù ajíire Yorùbá ẹ jẹ́ akọ́gbọ́n látara wọn o. Ẹ jẹ́ akọ́gbọ́n látara wọn. Bóyá Fúlàní ti fẹ́ wa lọ́kọ àbí wọ́n ti fẹ́ wa láya èyíkéyìí tó bá wù kó jẹ́ bẹ́ẹ̀ ọmọ kóòtù ajíire Yorùbá tí a bá ti kùnà láti lẹ́ẹ̀ látara speech àwọn Haúsá kọ̀ǹsání Fúlàní torí àwọn Haúsá ti jí báyìí wọ́n dẹ̀ finish àwọn Fúlàní Caliphate mo wá kí ìwọ àti èmi kú oríire wà lóríire kí ni wípé ó ṣojú ẹ̀mí ìwọ àti èmi the end of Fúlàní Caliphate nínú Nàìjíríà o tí ì rí wípé àwọn Fúlàní Caliphate ti wà ńlẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti bálẹ̀ dọ́gba ṣùgbọ́n kí àlàyé mi kó lè yé dáadáa ó ní láti tẹ̀lé mi kó farabalẹ̀ kó wá lísì sí àwọn Haúsá speech. Our region is facing challenges. The issue of insecurity, the issue of Almajiri school, which was failed to address by our leaders till today or till tomorrow. Why? Because most of the victims of Almajiri school are Hausa children. And actually the leaders who are representing the region are Fulani by origin. So it was not even clear or to notice what the Hausa people, what is their grievances, what is their pain regard to Almajiri system education, which was ingrained in our people's mind through brainwash. Because Almajiri school was the system that if you study here, it will benefit you in the hereafter. But Western education can only benefit you here. And maybe you are only to spend 100 years here on 8. So Almajiri system of learning is more important than Western education that was addressed by our people and embedded in their mind. How are we going to abolish this system? You went to Almajiri school. Nigeria is a secular state. You don't have the certificate. Who will employ you? Nobody. So actually, I'm speaking here mostly on behalf of the Hausa people, which have been marginalized long time before. We are not here seeking for division. We are here for justice. We are here for alliance. We are here for equity. We are here for how our people will be restructured first. Before even Nigeria was restructured, let's look at the Hausa region, which was well developed in terms of everything. Before even the Caliphate, Hausa people was advanced. Long time before the Caliphate, talkless of the Caliphate, which come just yesterday. The history of Hausa people, Hausa rulers, are more than 1,000 years. From Kano, from Gobir, from Zazzau, Jigawa, there are so many Hausa kings which was not longer be had. Their history is almost being erased. We need support of Nigerians of that.
because we are here for justice. Hausa people need the attention of all Nigerians because I'm not even start to discuss about the insecurity that is ravaging the region, advancing to the southwest. Kwara State is affected. Oyo State recently, Ogomosho is affected. There are some students that has been kidnapped for almost 40 days. And most of the perpetrators of this evil are Fulanis. They are not foreigners. Nobody will tell us they are foreigners. No, they are Fulanis. No, they are Fulanis. We need to address this. The Hausa people are silent because many of them attended Almajiri school, which has been embedded in their mind, as I speak earlier before, that Almajiri education is what will support them in here and the hereafter. How can Almajiri system will support you in here and hereafter while you are begging on the street? How? Can somebody explain this thing to me? It was embedded in our people's mind through brainwash long time before. So we are here to cry on behalf of the entire Hausa people who have been marginalized for a long time. Their cry has not been heard because most of the leaders that are governing them are not Hausa by tribe. So we are calling for unity. We believe in unity. Hausa people can coexist with any tribe in Nigeria. So, but their voice is no longer being heard. We are shoe shiner. We are tea vendor. Any petty business our Hausa people are doing it. How are we going to actualize them? How are they going to be advanced? After you graduated from Almajiri school, you will be seeing them climb a trailer to Lagos, looking for survival, because the condition of the north did not favor them. The Hausa person that is staying in Imo State is more peaceful than the Hausa man that is staying in Katsina now. So the proposal of Rima region, Dala region, while the Igala are claiming Igala region, the Yoruba are claiming Yoruba region, the Ijo are claiming Ijo region. Why don't we have Hausa region, the most populated tribe in Nigeria? It can never be possible. The Ala region has now switched to Hausa region. There is nothing like the Ala region. It's Hausa region, which comprise Kano, Katsina, Jigawa, and Kaduna State. That is all about. Hausa people voice need to be heard. Nigerians' attention has to turn and rescue the Hausa people. Thank you. Oh, let's go. Oh, gbọ́rọ̀ lẹ́nu Hausa máa yẹn. Kò tọ́ṣẹ́. Ó tọ́ṣẹ́ mi o. Tó bá rí bó ṣe mú gbogbo kinní yẹn, ó ní àwọn Hausas ní northern part of Nigeria wọ́n ti wà marginalized. By who? By Fulani Caliphate. By the Fulani Caliphate. Wọ́n wá sọ nísìnyí pé regionally àwọn kò ṣe pé wọ́n ń jà o. Ọ̀rọ̀ division kan divide Nigeria kan lélẹ́yìí. Regionally níbi tán bá dé nísìnyí àwọn Hausa àwọn náà fẹ́ region wọn. Because àwọn Fulani Caliphate àwọn ni wọ́n ti lé gbogbo Fulani gbogbo Hausas tó wà ní post tó ń represent wọn tẹ́lẹ̀ wọ́n ti lé gbogbo wọn títí dé ọba wọn
gbogbo ọba tán fi ń jẹ ní gbogbo ilẹ̀ wọn bíi Katsina bíi Kano gbogbo ẹ̀ wọ́n ní àwọn Fúlàní ti lé gbogbo ọba Haúsá kúrò àwọn Fúlàní ló wá ń jẹ ọba ń bẹ̀ and that is one of their plan tí Gumi Olúwo tó ń fẹ́ kí wọ́n wá ṣe ńlẹ̀ Yorùbá àti brother Gumi Mufti Ìwó àti the rest of them. Wọ́n á lé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ kóòtù wọn ò ní máa jẹ ọba mọ́ Fúlàní lókù tí ó mọ jọba nílẹ̀ Yorùbá ẹ̀yin ẹ máa sùn kẹ́ má dìde kẹ́ má jẹ́ ká jọ dọwọ́ bò nǹkan tó wà ńlẹ̀ kẹ́ jẹ́ ká farabalẹ̀ ká fara kẹ́kọ̀ọ́ ká fi rí ara fi balẹ̀ fi kẹ́kọ̀ọ́ látara Haúsá. Kò sí bójúbójú kankan mọ́ adẹ̀ ti mọ gbogbo àwọn tí wọ́n fẹ́ gbé machineries tó ń gbéṣẹ́ lé lọ́wọ́ tí àwọn Fúlàní caliphate tí wọ́n ti ń kówó fún láti lè ṣe kí ni láti lè penetrate kí ògiri wa kó lè lanu báyìí kí wọ́n lè penetrate wọlé just the same way bó ṣe kọ́ńkà àwọn Haúsá. Bọ̀ inú tèmi dùn ayọ̀ mi kún wípé ní àsìkò yìí àwọn Haúsá ti ṣe kí ni wọ́n ti jí wọn ò sùn mọ́. You see wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà to come to their aid and support them. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu that gave them that opportunity láti discovered ara wọn that gave them that voice back. Ta ni head of state tó rí líkì ẹ̀ nípa gbogbo eléyìí. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá dìde tán tá speak on behalf of Nigeria and Nigeria situation especially tá speak on behalf of nǹkan tó ń ṣẹlẹ̀ tó dẹ̀ ń bọ̀ ní ilẹ̀ kóòtù àjíire Yorùbá tí ojú ṣe tì wọ́n. Ó sì jókòó kó wẹnu ilẹ̀ kó wẹnu ọkọ́. Mo kí ẹ kú oríire torí mo kíra mi kú oríire. Oríire kí ni? Wípé lójú ẹ̀mí ìwọ àtèmi a rí the end of Fulani caliphate nínú Nàìjíríà. Ni mo ṣe ń sọ fún wa wípé bàbá Tinubu ò lè máa fèsì wọn. Ẹ rò pé iṣẹ́ kékeré ni bàbá yẹn ń ṣe. Ṣé rí Fulani lásán tí bàbá Tinubu fèsì ló fi win ní àti tèmi o. Ọlọ́run torí in the history of wípé wọ́n jẹ́ head of state or president nínú Nàìjíríà. Bá mi dárúkọ president náà tó dúró tó bí ti bàbá Tinubu mú àwọn Fúlàní caliphate tí ó ṣe wípé wọ́n máa ń gbọ̀n níwájú wọn ni. Wọ́n dúró tán bàbá Tinubu dúró chest to chest man to man. Ṣé ó wá yẹ káwa ọmọ kóòtù àjíire káwa káwọ́rọ̀ nílẹ̀ Yorùbá nígbà tí orísun ogun tó ń jà wá tó fẹ́ wá kọ́ńkà wa bó ṣe kọ́ńkà àwọn Haúsá gbogbo nǹkan tí àwọn Haúsá yẹn sọ nínú fídíò yẹn èwo ló tí ìgbọ́ ká fẹnu sọ fún ẹ bẹ́ẹ̀ wípé the same tactics náà fẹ́ wá lò fáwọn ọmọ Yorùbá wọ́n dẹ̀ ń lo àwọn kan nínú ẹ̀sìn mùsùlùmí àwọn mọ̀nàfíkì bíi tí àwọn wo àwọn ṣe Gumi ilẹ̀ Yorùbá bíi Gumi Mufti Ìwó Gumi Olúwo Gumi Shitu Gumi Oríyọmí Gumi gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo rí torí Yọmí bọ́ síta nísìn tí òun apologize àbí ìgbà wo ló ti ṣe fídíò yẹn tó láwọn apologize fún àpótí ẹ̀rí tó gbé wá sí orí show Àgídìgbo àpótí ẹ̀rí tí àwọn CNS tó jẹ́ nǹkan àṣírí wọn. Tá bá ń sọ̀rọ̀ ẹ má rò wípé bẹ́yẹ hatred ẹ máa ń fi emotion sí gbogbo nǹkan ẹ máa ń fi sentiment sí gbogbo nǹkan. Tá bá ń sọ nǹkan tó máa kó ìyà jẹ wá lọ́jọ́ ọ̀la tá dá ọwọ́ wùlẹ̀ ká tètè pẹ́ ká ìsìn ń ṣàtà ẹ̀ ní ètì ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ṣe títí tẹ máa fọwọ́ ara yín dìgì gírèfù yín ìgbà tí gùdùgbẹ́ ẹ bá wá jálé yín lórí náà ẹ wá máa wá àwọn èèyàn tó máa wá gbà yín lẹ̀ ẹ lọ try kẹ lọ ṣe mistake pẹ̀lú Oríyọmí ẹ̀yàn Ọ̀yọ́ state ẹ gé kàbámọ̀ jẹ eré lẹ máa pè é. Ṣé ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí àwọn Haúsá ṣe ń sọ̀rọ̀? Ṣé ti rí wọn? Ó ní we want Hausa regional to be developed. Hausa region has been developed, well developed before the arrival of àwọn òsín Fúlàní caliphate. Wọ́n dé tán, wọ́n penetrate pẹ̀lú ẹ̀sìn. From ẹ̀sìn, wọ́n wọnú education wọn. From education, wọ́n wọnú culture wọn. Débi wípé ó ń gbọ́ lẹ́nu Hausa máa yẹn wípé gbogbo ilẹ̀ wọn títí dé Kano gbogbo ibi tó dárúkọ ó ní ọba Hausa ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ lénìí Fúlàní ló ń jọba gbogbo àwọn Hausa tó jọba wọn ti Fúlàní ló represent wọn bẹ́ẹ̀. Ẹ wá wo bí wọ́n ṣe finish wọn kọ́ka àwọn tán pátápátá politically tí wọ́n jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ mọ́ tán wà vocal ọpẹ́lọpẹ́ president Bola Ahmed Tinubu tó wá ń ta wọ́n jí lójú oorun ẹ̀lò dìde ẹ ti sùn fọ́nfọ́n dìde fight for your rights. Ṣé ẹ rò wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ kóòtù àjíire original tọrọ yé tí ẹ ò bá jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ bí bàbá Tinubu ṣe dúró tó fèsì àwọn Fúlàní kò tí ì sí head of state àbí president kan tó jẹ́nu Nàìjíríà tó look into this Fulani caliphate
eyeball to eyeball bíi ti bàbá Tinubu, chest to chest, wípé àti kí tún wá ní ṣe rí ìyẹn lásán ó ní bàbá Tinubu fi win heart mi, because àwọn Fulani Caliphate they believe they work majestically in Nigeria. Every evil act tó ń ṣe wọn ò bí ìyá tribe àbí anybody ire tó máa caution wọn àbí tó máa persecute wọn alai. Ẹnu ìjọba bàbá Tinubu yìí ni wọ́n ti kọ́wọ́ ọmọ wọn bọ́ṣọ at the beginning eré náà pé but nísìnyí wọ́n ti rí scores, wọ́n ti rí bí ó ṣe lọ. Jọ nítorí Ọlọ́run ṣé ò rí wípé ó ti tán fún Fúlàní nínú Nàìjíríà ni? Ìwọ náà wo meeting yẹn ní Àbújá, gbogbo region pátápátá ni wọ́n wà ńbẹ̀ tó ní kálukú ń sọ títí ẹ̀. Ìjọ wà ńbẹ̀, gbogbo wọn náà wà ńbẹ̀. Benue, everybody, gbogbo wọn náà wà ńbẹ̀ tó speak. Ipa wọn náà fẹ́ dá dúró, wọ́n fẹ́ regional títí wọn. Ọ̀rọ̀ division kan lélẹ̀, ọ̀rọ̀ kọ́ ní kálukú máa fi nǹkan tó ń generate lọ́dọ̀ ẹ̀ kó máa fi tán ju àwọn ẹbí àtàrà ẹ̀ region ẹ̀ ni, kán fi develop region. Yes! Gbogbo tribe tó wà nínú Nàìjíríà pátápátá ni wọ́n sọ wípé nǹkan tó ń fẹ́ tán demand lọ́wọ́ bàbá Tinubu nìyẹn. Yes, bàbá Tinubu ṣe ti rí báyìí. Ẹ ṣé fún wa o. Ẹ ṣé fún wa. History will never forget you for this good powerful work tẹ́ ẹ ṣe fún wa. Ẹ wá jẹ́ ká tara gbogbo ìwà tí àwọn Haúsá kà, tí àwọn Fúlàní fi kọ́ńkà wọn. Wọ́n gba ibi ẹ̀sìn wọlé from ẹ̀sìn, wọ́n gba bẹ̀wọ̀ education. Ìwọ tó ní western education lé ní báwo ló ṣe fẹ́ ibi tẹ́gbẹ́ tí ń sọ̀rọ̀, ìwọ ṣe máa sọ̀rọ̀ ńbẹ̀, wàá gbẹ́nu dúró ni, ó tiẹ̀ nílé dúró níbi tó ń dúró sí, wàá máa yọjú. Nǹkan tó ṣẹlẹ̀ exactly sáwọn Haúsá nìyẹn. Wọ́n gba western education, wọ́n brainwash wọn. Wọ́n gba western education lọ́wọ́ wọn. Wọ́n wá fún wọn ní alimajiri set of education. Àwọn ọmọ wọn lẹ̀ ń rí tán gbé oríṣiríṣi ike dání tí wọ́n gba bára káàkiri àtọkọ àti ìyàwó àti gbogbo wọn. Jọ̀ọ́ mo tún sọ kó lè má wicked this Fulani Caliphate are. Táwọn ò bá ní western education tí wọ́n prevent àwọn other tribe wípé wọn ò gbúdọ̀ gbà, tí wọ́n tún wá lọ gbé síbi ẹ̀sìn. Débi wípé wọ́n sọ wípé tó bá ti lọ sí school ìwọ lọ kọ́ Arabic kó kọ́ kéwú, o need any western education mọ́. Ṣùgbọ́n àwọn fúnra lára wọn táwọn ò bá ní western education, báwo náà ṣe lè become president? Gbogbo political post tí wọ́n take over, tí wọ́n lé gbogbo ẹ̀yà tó kù sẹ́yìn, báwo làwọn ṣe lè occupy gbogbo post yẹn without western education? Tó bá jẹ́ alimajiri set of education tó fún àwọn Haúsá, òun làwọn Fulani Caliphate náà practice. Ṣé àwọn máa lè ṣe governor, minister, president and every other jinjati post tó wà? Alimajiri set of education tó fún àwọn Fulani àwọn Haúsá, ó mú ẹnu wọn short wọn báyìí. Kò jẹ́ kán rí nǹkan kan sọ politically, ó marginalize wọn politically, wọ́n parẹ́ máa yé lára ní north. Yorùbá ó fà. Ṣé ẹ ti ń kẹ́kọ̀ọ́? Ṣé ẹ ti ń dé? This is the head of Fulani Caliphate in Nigeria. Tó bá ní irọ́ ni mo pa. Tẹ̀lé mi wá wo fídíò yìí. I used my platform to call out the criminal government. On May 8, 2019, El-Rufai sent policemen to track me 800 kilometers away in Port Harcourt. I was abducted, driven back 13 hours, held for 2 days without food or water, then dumped in a horrible ancient prison for 162 days. I witnessed 4 inmates die of disease while I was there. The unsanitary conditions made me ill. The inmates helped me recover. People from different communities and religions getting along. It reminded me of my childhood. I didn't find terrorists in prison. Besides some criminals, it was full of ordinary people. I met 23 young people, including 7 minors, barely in secondary school, thrown in jail simply for patrolling on night watch to keep their communities safe. My spirit was initially broken. Then one day, my hope was renewed. Waiting for me were 9 women from a village that had been attacked in southern Kaduna. These women who had lost so much pooled money they barely had just to travel to a prison to thank me for calling attention to their plight. In that moment, I realized that my liberty was a small price to pay, and I resolved that this was a cause I am willing to die for. Lára ayé tí El-Rufai tó jẹ Nasir El-Rufai tó wà nù Káló, mo yìí sọ àwọn nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ wa wípé tí èèyàn kan bá dìde
even ní last year wípé politically El-Rufai ó máa ṣẹ̀wọ̀n nínú Nàìjíríà yìí níbi tí wọ́n believe wípé caliphate wọn kàbá wọn Fúlàní tó lè dé wọ́n believe wípé wọ́n ti conquer Nàìjíríà kò sí anybody kò sí politically ìgbà tí anybody politically ò bá lè challenge wọn dé ta ló rò pé ó lè challenge wọn ṣọ́ba àbáráàlú no politically náà la lè fi challenge wọn just like what we are witnessing right now through Baba Tinubu ṣe rí wípé politically náà fi challenge gbogbo ìwà burúkú tí ò bá jẹ́ ti Baba Tinubu ISIS á ti gba Nàìjíríà Sultan á ti kọ́ka Nàìjíríà gbogbo èrò ọkàn Sultan of Sokoto òun ni kó kọ́ka Nàìjíríà religiously politically tó bá ti kọ́ka méjèèjì yẹn kò sí anybody tó máa challenge wọn mọ́ wọ́n wá declare as a prime minister Nigeria will become like Afghanistan mo rò pé orí fídíò ìkan lára àwọn ọmọ Afghanistan tó sọ lánàá tí mo gbé jáde mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní láìkẹ́ ẹ̀ nílé sọ̀rọ̀ ara àbòsí tẹ wálé ayé wá ṣe náà nìyẹn ìgbà tó ti di bí òótọ́ ọ̀rọ̀ báyìí oníkálukú ti ya look away ẹ máa gbé sínú kán lè wí nípa tiwa wípé somebody like me mo ṣe wọn gba tí mo lè ṣe ti rí wọn bó ṣe ń ṣe Nasir El-Rufai ó pa according to àwọn tó wà nígbà tó ṣe governor ó pa ṣíọ sára àwọn Christian wọn ò fẹ́ Christian as a matter of fact Fulani Caliphate wọn ò fẹ́ Christian kankan mọ́ ní northern part of Nigeria they want the whole northern part of Nigeria to become an Islamic ẹjọ́ pẹ̀lú bó ṣe ń ṣe yìí wọn ò wá fẹ́ tó bá ti wá ṣe yẹn tán wọn wá ti ń bọ̀ lọ́dọ̀ wa wàá gbọ́ lẹ́nu Haúsá máa yẹn ó ní wọ́n ti ń súnmọ́ Kwara gbàbọ̀dé ẹ̀ láti Ìlọrin wọ́n gbàbọ̀dé dẹ́ ẹ̀wò tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ Ìwó náà ẹni very soon mo ń sọ fún yín ẹ pay attention láìpẹ́ láì jìnnà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní Ìwó I really don't know bó ó máa lágbára gan ni wọ́n wá tún wá ṣe wọ́n ran kankan mọ́ Ọ̀yọ́ Ìbàdàn yẹn gangan they want to make sure pé wọ́n conquer Ọ̀yọ́ wọ́n believe wọ́n ti conquer Kwara now Ọ̀yọ́ ló kù tó fẹ́ conquer àwọn wo ni sọ̀gbé wọn mercenaries wọn àwọn bíi Sheikh Gumi Mufti Ìwó Sheikh Gumi Olúwo ọba Olúwo Sheikh Gumi àwọn brothers yín tó ń díje páwọn fẹ́ jẹ governor àwọn ni wọ́n á gbé yín lé Ọ̀yọ́ state àwọn náà máa bá wọn conquer Ọ̀yọ́ state ìgbà yẹn lẹ máa mọ̀ pé ti wọ gàù ẹ mọ̀ yìí pé ẹ rárá fi gbà kan ọmọ kóòtù àjíire Yorùbá ẹ rárá gba ìyà bíi tàwọn other tribe ìyà tí àti ayé orí burúkú tí àwọn Fulani Caliphate tó fi jẹ àwọn Hausas ní northern part of Nigeria ẹ ò lè witness ẹ lè endure 1% ẹ the earlier the better kẹ yá tètè pé kàrókò nísìn kẹ ẹ la ojú inú yín kẹ jẹ́ kó rí pé kẹ má torí pé àkọọdù ti win kẹ má lọ ṣe mistake ẹ jẹ́ ṣíọ níyà bí mo yẹ bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Sokoto wọ́n ti kọ lẹ́tà àwọn ọmọ Sultan of Sokoto àwọn boys ẹ̀ àwọn terrorists wọ́n tún ti kọ lẹ́tà sí gbogbo higher institution àti secondary school tó wà Sokoto kí oníkálùkù wọn kọ́ máa get ready wọ́n nọ́mbọ̀ wá kó wọn again ọba Olúwo wá sọ fún ẹ wípé torí wọn àwọn practice sharia ní Ìwó òun ni terrorist ò ṣe wọbẹ̀ láìpẹ́ láì jìnnà ẹ máa ẹ̀yàn mọ̀ wo à ń dúró de fídíò yín online láìpẹ́ láì jìnnà ó máa ṣẹlẹ̀ bàbá Olúwo Allah Ọlọ́run Olúwo Sultan of Sokoto òun ni àwọn ọmọ ẹ̀ àwọn terrorist brother tán race òun ni wọ́n sọ wípé kí gbogbo àwọn student wọ́n ti fún wọn déètì báyìí àti ìgbà tó ń bọ̀ wọ́n bọ̀ wá kó wọn ní school ṣó ti rí ayé tí wọ́n plan àwọn El-Rufai àkó ta ni ẹni náà politically sọ fún mi tí ó lè mú El-Rufai kúnlẹ̀ lórí ẹsẹ̀ bó ṣe wà yẹn bí ó ṣe president Bola Ahmed Tinubu wàláhì wo gbogbo candidate tó wà nílẹ̀ Àtíkù gan tó jẹ́ nọ́dánà wọn bí pọ̀nrípọ̀n gbá ẹ̀rẹ́ ṣe èèyàn tó kàn dé ẹ̀mú nǹkan tó ṣe fún Deborah tí àwọn youth arẹwà tán kò fún tó sáré lọ yọ ṣé òun ló fẹ́ dá El-Rufai jókòó síbi tó wà yẹn no ṣé yes daddy ẹlẹ́jọ́ wẹ́wẹ́ chọ́ọ̀chọ̀ don finish Peter Obi jọ ṣé Peter Obi lẹni náà tó bá become president nǹkan tí Tinubu ṣe é sì tó ń look at the Fulani Caliphate tó ti ń ṣiṣẹ́ yẹn lọ ṣé El-Rufai lẹni tó ń lọ look at Fulani Caliphate eyeball to eyeball chest to chest on behalf of Nigeria for you àbọ̀ǹgọ̀ as a president ó máa kúnlẹ̀ ní iwájú Sultan nígbà tóun tó jẹ́ president bá kúnlẹ̀ níwájú Sultan gbogbo nǹkan tí àwọn terrorists bá fẹ́ ṣe á wá worst ju ìgbà ayé Buhari lọ kí ló kàn mọ́ yíbò
ọba àmú gbogbo nàìjíríà kan ṣáná sí i wọ́n sọ fún pé kò kàn wọ́n náà kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bí nàìjíríà ṣe ń ṣe nìyẹn kò kà wọ́n. yorùbá ẹjẹ́ agbọ́nmọ́ tinú wa president Bọ́lá Ahmed Tinubu ò ní dúró ní àbújá bẹ̀ yẹn kọ́ máa ṣiṣẹ́ tó ní agbára tó fèsì orísun problem ogun tó ń ja nàìjíríà ó ní bàbá Tinubu tí wọ́n fàyà rọ́ yẹn o ṣé ó wá yẹ káwa tó kù tá jẹ́ ọmọ ìran ilẹ̀ kóòtù àjíire táwọn ṣe títí bẹ̀ yẹn ṣé ó yẹ káwa kọ́wọ́rọ̀ kó jẹ́ pé ọ̀tẹ̀ la máa ṣe kiri tó jẹ́ pé èpè ló ń ṣẹ́ fún tó jẹ́ pé kò ní wọ ẹ dìbò fún ẹ̀yin ọmọ kóòtù àjíire sí mi ẹ yé halẹ̀ mọ́ Tinubu ẹ dìbò fún èyí tó le jù ń bẹ̀ ní láti wọ bẹ̀ ó bírèkẹ̀ ilẹ̀ Yorùbá àdìbò fún ó wọ bẹ̀. so ẹni náà candidate tó fẹ́ gbé jáde tó bẹ́tà Tinubu in everything politically and everything tí tóun náà ní godfather òun ni tó máa hàn sí ti Tinubu òun ni kọ́ ẹ mú jáde fún mi nínú gbogbo àwọn tó díje ṣé Ọmọyẹlé Sowore òun ni wọ́n ń sọ wípé kí wọ́n kàn dìbò fún òun ló máa bẹ́tà Tinubu yìí Sowore tó jẹ́ wípé he dine and wine with the Sultan of Sokoto and the rest of Fulani Caliphate ẹ má para yín o ẹ má para yín o this is the end of Fulani Caliphate agbára political power kò padà sí ọ̀dọ̀ wọn mọ́ àwọn náà dẹ̀ ti ń rí ẹ rí pé wọ́n keep quiet ẹ rí wípé wọ́n rọ̀ bí ẹ̀kọ́ ẹ rí pé gbogbo gàràgàrà tó ń ṣe kiri káàkiri gbogbo Nàìjíríà ẹ rí pé wọ́n lè ṣe can't you see wípé wọ́n ti wà nílẹ̀ pẹ̀pẹ̀ kò sí nǹkan kan fún wọn the only thing that make Fulani to be doing like this born to rule is that political power nígbà tó ti rí traces ọwọ́ tí Tinubu gbé síta ẹ rí pé ẹnu wọn ti wọ̀wọ̀ wọ́n ti pàdé ọkọ ìyá wọn má jẹ́ sọ̀rọ̀ jù náà ó yá tó ìtẹ̀lé mi. ṣe rí ní ṣókí ìmọ̀ràn tó ń kọ́kọ́ fún àwọn elédè kejì wa tó jẹ́ bí Yorùbá. tó jẹ́ Yorùbá. bẹ́ẹ̀ ni ok. àtúndíje pé a ti mọ̀ pé wọ́n jọ bí wa pọ̀ ni pẹ̀lú àwọn bàbá kò yẹ ká máa bá ẹlẹ́yàmẹ̀yà kò sì yẹ ká fi òṣèlú wọ ọ̀rọ̀ baálẹ̀ sí Sẹ́ríkì Fúlàní àbí Jòhórọ̀ òṣèlú dá dúró lọ́tọ̀ táwọn òṣèlú ń bá ṣe bí olóṣèlú wọn ká fi yún sapá kan ọ̀rọ̀ àjẹ Sẹ́ríkì àjẹ baálẹ̀ ọ̀pàpọ̀ mọ́ ọ̀rọ̀ ìsìláàmù tó jẹ́ ẹ̀sìn tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní táwa Fúlàní dèrò ṣe rí táǹbà tí ń jọ gbé àlàáfíà ní ká máa lé papò ìgbà tó ti jẹ pé Fúlàní fẹ́ Yorùbá ń fẹ́ Fúlàní bẹ́ẹ̀ni láti máa pé gbogbo ti wọnú ẹran náà ti wọnú egungun pátápátá kò yẹ kó tún jẹ pé tó lè ń bá ń jà kó tún jẹ pé àdìdé ká bá olè wí èdè olè wa mú àwa làwọn ń bára wa jà kò yẹ kó rí bẹ́ẹ̀. èdè olè tún wá dì wá àwa náà kàkà ká wá olè lọ àwa kọ́kọ́ ń jà náà kò yẹ pé olè ó gbé nǹkan tó gbé sálọ inú rẹ̀ ó tún dún yóò tún wá gbé àdúrà rẹ̀ ti gbà wọn ó rí ibi jìnnà Allahu Akbar. àti lẹ́sẹ̀ rẹ̀ gan ó lè láti wá ẹsẹ̀ yẹn rí ìmọ̀ràn tèmi fẹ́ fún àwọn Yorùbá nìyẹn pé kíní tó dé yìí kàńdá tí ń bẹ láàrin rẹ̀ sì ni kí wọ́n jọjá bá rí bó bá yẹ pé Fúlàní náà wọ́n bá rí ń bẹ̀ ni kí wọ́n pè wá àjọba rí bó bá yẹ pé Yorùbá la bá ń bẹ̀ àjọba rí kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ olè ni kí wọ́n já bá rí àtọ̀daràn ọ̀daràn ni kí wọ́n já ká máa má wá máa jìjẹ ẹlẹ́yàmẹ̀yà ọ̀daràn àti olè ni kí wọ́n já bá rí káwọ̀ ọjọ́ sí ọmọ ọ̀yá tá à ń jọ ṣe pọ̀ kí n fi ń tò látàná ní ṣókí ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn Al-Fulani wa náà Ọlọ́run ọba aláàánú nídìí ẹ̀sìn ìsìláàmù tí wọ́n mọ̀ wá sí àìní jẹ́ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run má fi kan bò wá àmín àmín lápapọ̀ àmín ṣe rí bá ń bá ń rìn ká mọ ìrìn ọmọlúàbí torí wọ́n ní ẹni abíire kì í rìn òru jàkùmọ̀ náà kì í rìn ìdí ọ̀sẹ̀ nígbà tó jẹ́ pé òun Yes. àti ìrìnsàn tiẹ̀ ó le díẹ̀ tó ń bá ń tí rìn ní ìrìn tọ́tọ́ ọmọ ọ̀ta ní ọmọ ọlámọ ẹni mi gbolo tí wàá ibi báyìí lọ́dọ̀ wa ǹjẹ́ àti ẹ̀ lè rí nọ́mbà àwọn ọ̀dọ́ nípa sí òsì àpò onídìí ẹ wá nọ́mbà mi kí bàbá akínní wọ́n mọ̀ mí bọ́ bá dàbí rẹ lọ bí rí mi ṣe rí tẹ́yìn abá ti ní ẹ̀rí tó fi ìdí múlẹ̀ kò nídìí pé wọ́n máa wá ìní rẹ tí wọ́n máa sọ olóńkọ tó jẹ́ àti pé tíwọ náà bá rìn tí ọba sí pé ó ní sábàbí tílẹ̀ bá sú ọ ó ní fámìlì alọ́rẹ̀ Yorùbá tọ́jà àwọn àgbàlagbà bá a ṣe wà ní kékeré yìí ó lè yà bàbá ilẹ̀ sú mi wọ́n sì ní àkókò tí ń lọ yìí ká má máa rìn lóru mọ́ wọ́n fẹ́ súndọ̀ yín dàárọ̀ ọ̀la ìyẹn náà tún jẹ́ tó ṣe kókó nítumọ̀ sí pé ẹni tó kọ rẹ̀ bá dá o bẹ́ẹ̀ ni kò yẹ kí yóò sú yàn kéèyàn má wàá rí ibi tí ó fẹ́ rí lé tó náà bá jọ ọmọ rẹ̀ lóòótọ́. tẹ ẹ bá lọ ṣe mistake kékeré tẹ lọ ń bìlíìfù ọ̀rọ̀ ẹnu àwọn Fúlàní tán bí sílẹ̀ kóòtù àjíire nílẹ̀ Yorùbá ẹ ti wọ gawo
rántí gbọ́nmọ́ tinú ẹ tó bá nírọ́ ni mò ń pa èbó ṣẹ̀gbọ́n nínú fídíò sìn tí Hausa man tó ń làmẹ́ǹtì burúkú wípé kò sí any other person nínú Nàìjíríà tó ń gbógun ti ẹ̀yà mìíràn tó bá mẹ́nọ̀sì Fúlàní kúrò nínú Nàìjíríà is as peaceful as anything and láàárín ọdún mẹ́ta the way tí Nàìjíríà ṣe máa grow a máa meet up to the standard of Western world. Èyí ló ń jẹ́ kí àwọn ìjọba Britico wọn ò fẹ́ kí Nàìjíríà kó wà develop up to their standard. Wọ́n ṣe gbé gbogbo agbára yẹn lé wọn lọ́wọ́ kán lè máa báyé Nàìjíríà jẹ́ so wọ́n á lè máa gain wọ́n á máa fi Nàìjíríà be happy Nàìjíríà á máa lọ sẹ́yìn backward because wọ́n ti rí wípé wọn ò ní nǹkan kan tó offer lẹ́yìn ẹ̀sìn nothing more. Ṣùgbọ́n gbé political power fún fọ́mọ Yorùbá lọ́dún tó gbé fún tó hand over fáwọn ọmọ Fúlàní tó bá yẹ pé Yorùbá náà hand over fún ìwọ náà kàn imagine ibi tí Nàìjíríà ti wà Nàìjíríà ti di ibi òyìnbó gan ti máa sọ wípé àwọn fẹ́ gba Nàìjíríà ìpá àwọn náà ní Nàìjíríà sìn torí Nàìjíríà ti wà well developed economically in everything but àwọn tó gbélé lọ́wọ́ lẹ́yìn ẹ̀sìn mùsùlùmí wọn ò tún gbà nǹkan kan mọ́ kò sí nǹkan kan tán wà after development is not part of their life it's not in their book backwardness is what they choose in life. Ìgbésí ayé òfò àtàdánù tó gbọ́dọ̀ fi ṣépè fún ọ̀tá èèyàn ìgbésí ayé tí àwọn Fúlàní yàn láàyò nìyẹn everything about them is Islam kí ló dé wà nínú Kùránì tá à ń gbọ́ lọ́ọ̀láì sìn majority ẹ̀ tó wà ń bẹ̀ bíi ká kógun jara wa bíi ká para wa bíi kọ́ ọmọ kọjú ìjà sí ìyá àti bàbá ẹ̀ bíi kọ́ ọmọ má respect àwọn òbí ẹ̀ kó o máa jà fọ́lọ́run kó o máa gbèjà ńlá bí kò ṣáà máa kọ́ sí jàgídíjàgan kó o má jẹ́ kí àlàáfíà wáyé kò sí nǹkan àlàáfíà kan tá a rí tọ́ka síbẹ̀ láti tọ́ka jáde nínú kinní yẹn. ṣé o ti rí wọn báyìí àwọn ilé bẹ́ẹ̀ Ọ̀yọ́ state ni o kẹ́ ẹ lè máa mọ̀ wípé wọ́n ní interest nínú Ọ̀yọ́ wọ́n ti believe wípé wọ́n ti kọ́ńkà Kwara báyìí sí Ọ̀yọ́ ni wọ́n fìtìnà tì lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ kọ́ńkà ṣé ìyẹn ọmọ Ọ̀yọ́ dẹ̀ máa lajú kalẹ̀ tẹ̀ dẹ̀ máa jẹ́ káwọn Fúlàní caliphate kọ́ńkà yín ṣé ti rí nǹkan tó ń dá sílẹ̀ lọ ní Kwara ṣé ti rí pọ̀ Ọ̀yọ́ náà ranjú mọ́ sìn fídíò tó rí àtọ̀yọ́ ni ṣé ti rí oúnjẹ Fúlàní ló sọ̀rọ̀ yẹn o nítorí Fúlàní ti fẹ́ Yorùbá ti fẹ́ Fúlàní kéèyì Ọlọ́run ṣé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Haúsá tó ń làmẹ́ǹtì tó ń wà marginalize ṣé kò ní padà ṣẹlẹ̀ sí ìran Kóòtù Àjíire báyìí tó bá padà tẹ fọwọ́ tí ẹ fi àbòsí àti ọ̀tẹ̀tẹ̀ wálé ayé wa ṣe majority yín tẹ́ ẹ bá ti fi sí tó bá ṣẹlẹ̀ á kan ènìyàn kan jẹyàn kan lọ majority yín kúkú rèé náà ẹ kúrò nù Nàìjíríà ibẹ̀ lẹ wà kò sóúnjẹ kò sómi kò síná kò sí everything ìgbésí ayé tó rọrùn tó dáa gbogbo ẹ̀ pátápátá majority ni ò tí enjoy ẹ̀ láyé ẹ believe wípé sufferness is a normal thing àbí sufferness is not a normal thing ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ Kóòtù Àjíire ẹbí kámídà ẹ lajú yín this is 2026 la wà yìí ẹ má jẹ́ kó fèsì kó yín lẹ́rù modern slavery ní southern practice bàbá Tinubu ń jà fún wa lọ́wọ́lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ kan ló ṣe é sọ níta gbangba àwọn tó dẹ̀ ń jẹ lábẹ́ southern tí southern ń gbéṣẹ́ fún ti mọ̀ wọ́n àwọn mọ̀nàfíkì ọ̀dọ̀ wa àwọn ni wọ́n fi dá wọn lójú wípé kó má wọ́rì wọ́n máa kọ́ńkà wa ìbàjẹ́ wípé wọ́n mọ̀ ìpónilẹ̀ máa ta ìwà àtẹ̀mí jí láti kojú wọn báyìí wọ́n ti ṣiṣẹ́ yẹn jìnnà ju bó ṣe yẹ lọ ṣùgbọ́n àsìkò tó nílẹ̀ ta ìwà àtẹ̀míjì oore ni ojú gbogbo wọn ti bọ́ torí bó ṣe wà yẹn wọ́n kàn sọ pé àwọn sin Ọlọ́run ni sọ́tà ni Ọlọ́run wọn òun ni Allah wọn rẹ́dí àti ṣáná sí gbogbo ilẹ̀ Kóòtù Àjíire nítorí sọ́tà bó ṣe wà yẹn wọn ò pọ́n ọba kankan lé nílẹ̀ Yorùbá sọ́tà ni bí Allah gan dúró lẹ́gbẹ̀ẹ́ sọ́tà náà ìtún ìmáṣe Allahu Akbar fún níbi tí wọ́n ti brainwash ayé ara wọn dé ṣé ti rí fídíò tí mo gbé last yìí Fúlàní ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ state ni o àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn o ṣé dẹ̀ máa lajú kalẹ̀ tẹ́ máa jẹ́ kí tàlùbọ́ kó wọ̀ mo sọ yìí mo dúró ná orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowee ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi like fídíò bá mi share fi gbogbo group tó mọ̀ bá mi share fún àwọn daddies àwọn mummies má fi ṣọ̀dọ̀ ẹnìkan bá mi share lórí WhatsApp jẹ́ kí àwọn àgbààgbà gbogbo àwọn tí wọn kì í wá online wọ́n lè wo lórí WhatsApp lórí fóònù wọn bá mi share má sọ wípé tó bá mi share ipe ó máa sọ mí di billionaire ó fẹ́ kí n jẹ́ billionaire àbí tọ́lọ́run bá kọ́ mi ìmọ̀ ìrìn tí máa rìn débẹ̀ kó ṣe share tó máa bá mi share àbí love àbí like àbí comment ẹ ló máa sọ mí di ṣùgbọ́n fi help ilẹ̀ Kóòtù Àjíire jọ nítorí Ọlọ́run àmọ́ àwọn ọ̀rọ̀ yìí a ní láti máa gbọ́ àwọn èèyàn wa nílé wọ́n ní láti máa gbọ́ kí ó lè máa ṣí máìdì wọn kán lè mọ ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ nìyẹn not because ó fẹ́ kí n jẹ́ èèyàn tọ́lọ́run bá ti ní máa jẹ́ èèyàn ìwọ kọ́ ló máa stop ẹ̀ 1 billion èèyàn ò lè stop ẹ̀ orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowee ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi like share at the same time God bless you God bless
ilẹ̀ Yorùbá.